Balimat Àríkẹ́ okú ọdún o ọmọ wọn lẹ́kọ̀ọ́ Akété ó sì kú àṣeyẹ o. Alárìíkẹ́ mú jójó jàre mú jójó nítorí pé ọdún bá hàn láàyè mú jójó nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ̀ mú jójó ọ̀rọ̀ yìí ó dàríwò bó bá lè mú jójó. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣùwà tẹ́lẹ̀sẹ̀ ní ibẹ̀ náà o. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣó. Bówó olúgbẹ́ gbé ó jíire ló pọ́lé o. Bó bá wà fèrè máa jókòó jíire nísàlẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jíire bí ó jíire mi ò mọ̀. Balimat Àríkẹ́ bá ti jíire àbùṣebùṣe. Ọmọ agboolé lẹ́dìjú ò lẹ́kọ̀ọ́ Akété sáníṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Òkú ọdún ó sì kú àṣeyẹ. Aya Michael mọ́ gbọ́ o. Aya Michael Adékúnlé ọdọọdún lóró gbogbo. Ọdọọdún lẹ́wà wà ní. Ọdọọdún láwọn ọmọ rẹ̀ wò bí ìran. Ìwọ onídájí sùn onídájí ké o. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé. Màmá Yọ̀mídé mo ní kò gbéra lẹ̀ kò dìde. Màmá Daniel mọ́ gbọ́ o. Máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Ọdọọdún lóró gbogbo. Ọdọọdún lẹ́wà wà ní. Ọdọọdún láwọn ọmọ rẹ̀ wò bí ìran. Òkú ọdún o Alárìíkẹ́ ó sì kú àṣeyẹ. Ọmọ wọn láwẹ́ lọ́yọ̀ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà sani ṣẹlẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ. Aya wọn lòdògbò olúmọ gbọ́ o níjẹ̀bú máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Ó ti sọdún ìyówù ni ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ọkọ rẹ̀ ló pè mí sórí aago ó ní Òṣùpá Akéwì gbéralẹ̀ kò dìde mọ́ bọ̀ wá bá mi káyà mi wá bá kárí dùnnú mi wá bá kí ìyàwó ọmọ mi pópó ọdún wá bá kí sweetheart mi wá bá kí fi ayé mi. Ó lóun ti mójú roko òun ti mójú rọ̀ọ̀sà òun ò rẹ́ níbí rẹ̀ nílé ayé ló ṣe ní wá mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó ní Bọ́dé pa láwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn lágboolé lẹ́dìjú mọ́ gbọ́ o lẹ́kọ̀ọ́ Akété ìlú ọgbọ́n máa gbọ́ bí mo ti ń kó kílé àwọn bàbá rẹ̀. Ọmọ òrónà o ọmọ yàlá ló ń kí wọ́n nù pa láwọn bàbá rẹ̀. Ọmọ àṣàbò kẹ̀kẹ́ o ọmọ amúlédèrìn ọmọ bónílé òsùn o àpẹẹlẹ ìkùlé rẹ̀ títí òrùn amónílé lọ bí tó lè kọ́ o wọ́n fi ń fẹ́ wọn láya nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ ọba tó joyè mòye jẹ́ tíjọba nílùú ro ọmọ Adélé mẹ́rin náà kí wọ́n nù ilé àwọn bàbá rẹ̀. Èkó Akété ìlú ọgbọ́n o arómi ìsàlẹ̀ ẹgbẹ̀lẹ̀gbẹ̀ ni arọ́ dẹ̀dẹ̀ mọ́mọ́ ọjà o ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé. Ẹni bá fẹ́ gbìyànjú ajé ẹ pé kí wọ́n lọ rè mọ́ òkun. Ẹni bá fẹ́ gbìyànjú ajé o ẹ pé kí wọ́n lọ rè mọ́ ọ̀sà torí àmọ̀kùn mọ̀sà àmọ̀kùn mọ̀sà àmọ̀kùn mọ̀sà ló ṣe bòkun láti gbọ́n wá o. Iṣẹ́kíṣẹ́ ń bẹ lálákòrò ẹrùkẹ́rù bẹ lẹ́yìn ìgbẹ́tì gbẹ̀rù mi sọ mí bẹ lébùtẹ́lẹ̀. Táwa ló la bàtà bútù bàbòdò kodò mo níta ló la bàtà bútù bàbòmí ikó mi ẹbí wọn lèrè lè kó lé o. Èkó ládé o táǹgẹ̀rẹ̀ tí sáré jẹ́lẹ̀sẹ̀ méjì lọ ni àfijú wọjà wọn ní gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn pàṣẹ ọ̀sẹ̀ ọ̀ wọ́n pàṣẹ ọ̀sẹ̀ ọ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́ mọ́ gbọ́ o jẹ́ ń bọ̀ délé àwọn yèyé rẹ̀ awẹ́ nílé o lọ́yọ̀ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹ̀yin lọmọ títìrí méjèlá kọ́ mo olúkú ewu ìlà tìrí lákó ikàn tìrí kan wẹ́ẹ̀wẹ́ jẹ ìkóǹkó tó tìrí ó peku bẹ́ẹ̀ ni wọ́n tìrí ó pẹja ọkà bàbá tìrí òdì tó lóko òkè wà ní kó tìrí kọ́ mọ́mọ́ owó mọ́ kó wá sọmọ rẹ̀ ní kùtẹ̀ ẹ̀kún. Wọ́n lájí ṣe bí Ọ̀yọ́ lárí o ají ṣe bí Ọ̀yọ́ lárí o Ọ̀yọ́ òkúkú ní ṣe bí bàbá ẹnìkan ọ̀kan pín ní ṣùlọ́mẹ́rì tí Fọláyàgì. Òkú ọdún o Àríkẹ́ ó sì kú àṣeyẹ. Aya wọn lódògbò lu ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà ní ọdọọdún láwọn ọmọ rẹ̀ ò bí ìran. Ìwọ onídájí sùn onídájí ké ìṣẹ̀dá rẹ̀ onígbà bọ́dé ọmọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó ọkọ rẹ̀ ló ní mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó ní happy birthday to you o ìdùnnú mi ti sọjọ́ bí lónìí mo wá kí kórìjọ pẹ́ láyé kó dàgbà kó dògbò Àríkẹ́ kó dàgbà kó dògbò lágbára Ọlọ́run ọba o.
mọ̀ ọ̀bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. Ó mọ̀ ọ̀bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu.